ọba tó fi mímọ́ ṣera lọ́jọ́. Wọ́n rí ó ti sọdún èyí náà ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ìlàyé Ọlọ́run ọba oníjó sọ́kú láyé. Ó mọ̀ bẹ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu. Ó mọ̀ wá ìwọ sì mọ̀ wá ní lọ́gbàrọ̀ ọba dání wáyé. Ojúmọ́ wá ní mọ́ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ. Òbí a máa bí kú, òbí a máa bí àrùn. Ibi gbogbo ó ti di àbílùlẹ̀ lórí ayé rẹ̀. Sọ mọ̀ pé ọmọ tó bá sọ lẹ́nu sápò yàkọ̀, ó yẹ gbéra ńlò dìde kárẹ̀lé bàbá tó bí ọlọ́mọ tó rọ́mọ ní gọ́gọ́gọ́ kó mọ́ Oriki rẹ̀ kí lẹ́lẹ́. Ekiti kété lẹ́ o, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ìwọ lọmọ òkèlè kéjú mọ́tò láyà. Ekiti torí ìyàn bá wọn ro ògùn rọ̀, bàbá ti yín torí ẹ̀mú funfun bá wọn dáwọ́ gbọgbọrọ. Ọmọ ẹkùn tó ń fi torítorí, ọmọ ẹkùn tó ń fi tìrùtìrù. Èèyàn tí ó gbé náwó ojú ẹkùn, tí ó gbé náwó ojú ẹkùn yóò sì ṣàwò nílé bàbá tó bí yín lọ́mú gangan ni. Torí ẹ̀yin lọmọ olóṣè kan àrò ní jíjẹ, ọmọ olóṣè kan àfẹ̀yìntì, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́rin adúróbọ, mẹ́rin abẹ̀rẹ̀bọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin ìyókù lẹ́fíbò ṣáńlá nílé bàbá tó bí yín lọ́mọ. Orí o adóọ̀ra ni ọ́, ọmọ amákàrà sábẹ́ wújẹ, ìkàrà ṣe méjì sínú àgbààgbà tí ẹ ṣe kókó nílé àwọn bàbá rẹ ni. Ọmọ ẹ̀wí òṣù, ọmọ ròrò òjò, ọmọ adóọ̀ra mọ́ gbóhùn ẹnu mi. Adómọ ìlú lọ́yọ̀ ní kọ́ọ̀bẹ ìṣùlọ́mọ́nù. Èyí kì í ṣolè jíjà rárá torí arẹwà tí ń bẹ nílé ẹni ládómú ṣaya. Olabanji o! Olabanji Francis Adeleye bẹ́tí rẹ̀ bá ń jámá mi kan rárá. N ò pè ọ́ síkú o, n ò sì pè ọ́ sárùn rárá. Olórí rẹ̀, aya rẹ̀, olùrànlọ́wọ́ rẹ̀, ìyá àwọn ọmọ rẹ̀, arẹwà obìnrin, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ, ọmọ lọ́wọ́ ọmọdé tí ò gbọ́dọ̀ jẹrẹdùn ló rán wá. Torẹ́dùn ló ṣe bàbá wọn lóore lọ́jọ́ ọjọ́sí. Èdùn àdùnbí ni wọn mọ̀gì ọkà. Ìyá àfidayọ̀ Clara Adeleye ló rán wá. Wọ́n ní mọ̀ kí ọ, wọ́n ní àṣeyí ṣàmọ́dún, ọdún owó, ọdún ọmọ, ọdún gbéga, ọdún ìrànlọ́wọ́ ló sì mọ̀ ṣe. Mọ̀ gbọ́ o, ó roko kòdókò, ó toko ìrókòdókò ìrókòtò, kò ní jẹ́ ti rẹ̀ lágbára ọba dání wáyé. Àṣeyí ṣàmọ́dún o, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Happy birthday to you, Francis o. Happy birthday to you, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ǹjẹ́ tí wọ́n bá wá níta ní kọrin ewì sí ọ létí,